bí ìbọdoko ti ìlú Ìlogbo Asowo ó ṣe lọ ọ̀hún lẹ́tí rí yìí. Ẹ jẹ́ ká lọ wo eré ọdún Lebe eégún tí ó kọ́kọ́ ń ṣeré nílùú Ìlogbo Asowo. Eégún Lebe tí à ń wí yìí ó jẹ́ eégún ìgàmẹ̀ òjò nígbà kábíyèsí onílogbo ti Ìlogbo Asowo ti àná ọba Tàlàbí. Inú ìgàmẹ̀ òjò láwa yìí. A kí olúwo ọ̀jẹ̀ lára àwọn ọmọ Lebe ni àwọn olóyè Lebe. Ẹ̀yin ọmọ Lebe àwòdà ọmọ ẹkùn náà dà. Ọmọ ẹkùn náà dà. Àwòdà ṣe bá òní wá. Àmọ́ ilé tí a kò lọ́nà ló ṣe àfẹ́. Lẹ́bi àwòdà ṣe bá òní wá. Jẹ́ máa lọ. Ìyá àgbà òbí dúdú ẹ̀kọ́ ọdún. Ọmọ arílẹ̀ sọ̀rọ̀ o. Báwọn gbọ́dọ̀ ẹnu mi. Ọmọ Lebe ìyàwó dájòjò. Àwọn àgọ́. Ẹ̀yin àgọ́. Ọdẹ olúwa ìyá. Kápítẹ̀nì ti Lebe òun lẹ ti rí tí ó ti kéwì yìí lókè ìyá gan torí eégún yìí eégún wọn ni. Odò Lebe lẹ ti ń wò yìí. Inú ìgàmẹ̀ òjò láwà tí Lebe ti máa gun odó lénìí. Eégún ni ẹwò tí wọ́n ti kí lútà sí. Lebe àwòdà ló jáde yẹ̀mẹ̀yẹ̀mẹ̀ yìí òun ló ti ń forí balẹ̀ fún àwọn ìyá àgbọ̀jẹ̀ yìí. Lebe ló ti ń kí gbogbo àwọn èèyàn ní ìkàlẹ̀ yìí. Ọ̀rọ̀ màní àkíkà. Bẹ́bí ní èso oníwà ní ọ̀yẹ́. Ọmọ ẹgbẹ́ gẹ́lẹ́ ṣe bí ọba. Gẹ̀gẹ́ ìdá nínú aṣọ lè gbìyànjú. Òpó ọ̀sán kì í mú lérò. Ọmọ ẹni ló wọlé dé ní. Òpó òkájà karọ̀ yìí. Òpó òkájà karọ̀ sà.
ògbó káyà kárẹ̀ lọ bàbá ẹnuwẹ́lẹ́ làbí màmí lẹ́sù ọmọ ẹnuwẹ́ bàtọ̀ ọmọ ènìyàn yókù ẹnìyàn gbogbo àmìjọ sẹ́pọ̀ pẹ̀lú òkú ọmọdé ọmọ ènìyàn yókù ẹnìyàn gbogbo àmì lẹ́sù ó sọ pẹ̀lú òkú ọmọdé bọ́ọ̀lù ènìyàn ta àwọn yẹn méjì ó pàkọ́ wọ́n tó pàkọ́ fún kọ́ wọ́n tó pàkọ́ fún wọ́n gbé wọ́n ta wọ́n lè rájá àjà ìjẹ̀bí wọ́n gbé wọ́n ta ọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ lẹ́yìn wọ́n kọ́ ìlú fún yá ọ̀rọ̀ sọ pé òun kò yọ tó. wọ́n ní ká yóò yọ gbà ọ̀rọ̀ náà wọ̀ mọ́ káàrò ọ̀rọ̀ tó bá ń sábà lọ fún jẹ́ sí ọ̀rọ̀ náà bínú ọ̀dọ̀ òjò ló sọ̀rọ̀ lọ èrò ọkọjà ní èdè ìrìnàbọ̀ èrò yìí tó kọ́ ní èdè ìrìnàbọ̀ èrò abí ìdóṣù bí èdè ìrìnàbọ̀ bọ́jú. Abídèṣọ́ wà tó náà ní ọmọ ẹgbẹ́ gbé ṣe yọ kẹ̀kẹ́ tàbí pàṣẹ òdò nínú akọ́wọ̀ ọ̀sìn ní ìṣàkọ́wọ̀ sí ẹ̀kọ́ ikú ní ìṣàkọ́wọ̀ sí àgbà ẹ̀kẹ́ ní ìṣàkọ́wọ̀ sí ìfáàrà ọ̀rọ̀ lẹ́sùn gbọ́ lẹ́nu àwọn eégún akéwì yìí ẹ sì máa gbọ́ gbùdùgbẹ̀ nígbà tí Lebe bá gorí odò ń sìn. Lebe ni wọ́n náwó fún lọ́wọ́lọ́wọ́ báyìí. ìlú Ilogbo Asowo láwà níbi eré Lebe eégún tí ó kọ́kọ́ ṣeré níjọ́ kejì ìbọ̀dọ̀ oko ibẹ̀ láwà lénìí. àwọn oníbàtálẹ̀ ń wò ní ìkàlẹ̀ yìí. tá a bá ń sọ̀rọ̀ nípa eégún Lebe yìí ṣé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé eégún ìgbà àmẹ̀ òjò ni. eégún yìí jẹ́ eégún ọba Ẹdúmèrì Onílogbo ti Ilogbo tàná. bákan náà eégún gbogbo àwọn ọmọ Arílé-Ṣọ̀rọ̀ ni eégún yìí jẹ́. Lebe ló ti lọ pàwọ̀dà yìí. Lebe àwòdà jòjò. Yàrí bí Lebe ṣe ń fi ẹsẹ̀ rájó orúkọ ló ń rò. Eégún tí ń jó ti Lebe ọ̀kan ni. Èyí tó mọ̀ràn bíi lábò ó pọ̀. Àfọládì méjì bàbá Sùráká.
Lebe ló ti gun orí odó báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bóyá.
Sígi dọ̀pẹ̀ ní péjọ ṣàánú àfòmọ́ ọmọ aráyé péjọ ṣàánú rẹ̀. Ewúrẹ́ ọmọdé olódì. Lebe àwòdá ló ti bọ́lẹ̀ lórí odó yìí. Lebe àwòdá ló ti bọ́lẹ̀ lórí odó yìí. Àwọn ti náwó fún Lebe. Lẹ́yìn náà aṣọ yìí ti bẹ̀rẹ̀. Yẹ́rìgbó ti sọ aṣọ torí ẹ̀ lẹ̀. Aṣọ mi lẹ tún wò yìí. Bọ̀dá mi ọlọ́dọ́kọ̀ bọ̀dá mi. Ìdí aṣọ mi ló tún wà yìí. Lebe àwòdá ará lérò. Àjò bí igi gbakọ. Òjò balẹ̀ ń pàtẹ́wọ́. Òjò tán balẹ̀ lè ń tu ọ lórí wọ. Lebe o. Ṣé rí pé Lebe ló ti ń sọ aṣọ yìí. Lebe ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòdì. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lárẹwà ń rìn. Jẹ́jẹ́ lolówó yan. Lebe ló ti di aláǹtakùn yìí. Bó ṣe ń finú ta bẹ́ẹ̀ ló ń fẹ̀yìn ta. Ṣé rí pé Lebe ò mú léré. Àwa tá à ń wò ó èyí la máa ń pè ṣùgbọ́n iṣẹ́ ni. Ọkùnrin tó ń sọ̀rọ̀ àfọkùnrin akọ́ṣẹ́ ló ń ṣe. Lebe ló ń yíṣọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀tún ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀. Ọ̀tún baálẹ̀ ti ìlú Ìṣàlẹ̀ ọmọ Lebe Asowo. Bákan náà aláṣẹ Lutas ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ o.
eégún yìí eégún àwọn aláṣẹ lutas ni ọmọ nílògbò Àṣòwò. eégún yìí jẹ́ eégún olúwo ọ̀jẹ̀ bákan náà eégún amọ́jẹ̀lú ti ìlú Ilogbo.